ليلي اما تسواني بلو اما انتي افادا بكوز لا تلزي باك افون اما اولوتي افا فنيلة تيوسي فسانيلة اولا محبوب نيو يولوك في الله انت الله مبالي بلاني فاس ولي ما تيموكي ولي ما تباوكي سابقا جلو انتي بابا انصو تجوري اورفس الله مولي تيسي الله مبالي gbogbo àwọn ẹ̀rí tí afọ́dá ń bu alábala yìí pátápátá kúrò sábàlẹ̀ ẹ̀rí tí ó fẹsẹ̀ múlẹ̀ àbẹ́lá yà sí gbogbo ẹ̀ fún akẹ́rù tí fẹsẹ̀ múlẹ̀ ní àbẹ́lú àwọn akéèsì kan nínú àwọn kòtẹ́sẹ̀ yẹn pàápàá jùlọ nígbàdàn kú ti gbọ́rọ̀ jẹ́ nínú ọdún ọ̀rọ̀ sáyẹ̀ kò gbọ́rọ̀ jẹ́ níbi tí nínú hàrí ìlú làbẹ́ǹkà mọ́ ìjọ jẹ́ pé àpò oníṣẹ́ ní fáwọn alálàájì fáwọn ọba àlùbẹ́lá ọba wọn ìyẹn wá jẹ́ tí wọ́n ní ìmọ̀ àpàlẹ̀ wọ́n di ẹ̀yẹ fúkájì ọlọ́run ń sàjẹ́ pẹ̀sẹ̀ láti tó sì lè tọ́lọ́ wọn ṣàṣìdà ẹnìkan ló ní sọ́ṣẹ́ mẹ́jẹ àti jẹ́ àwọn ẹ̀kọ́ wọ́n sẹ́ẹ̀dì tọ́wáfù rẹ̀ ìṣẹ̀ tọ́wáfù ní ọlọ́run african man ọlọ́run ti gbọ́n yà rẹ̀ فلوس قولوا هم بيقول الله ومن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق نقول بدلوا الله عليك لا تدين زورا وحدي روح الله لا يكون يسي بداتي قتلت في قوام يوزاكي قوام يوزاكي قوام في حدي لدري وتبتين يوم بمرار يوم قوام nínú àwọn ibi tí àfọ àwa tàbí àsọ̀rọ̀ yìí díẹ̀ tàbí tú bọ́lọ́run làbẹ́ǹkà mọ́ọ́mọ́ làbẹ́ǹkà tí wọ́n ti sọ̀rọ̀ yìí níbi òǹtẹ̀ tí àfọ àdáwọn náà gbára ní láti kú ti ọ̀rọ̀ yìí àfọ àdáwọn fẹ́ mú jáde pé ìmúrajà òjò yẹn pé àdámù lẹ́nu ìlàyé òkùnkọ́ ẹsẹ̀ tọ́lọ́wọ́ ọba àlùbẹ́lọ́ ní sàfúnìjẹ rẹ̀ fún èèyàn bí jáde bẹ̀rẹ̀ sí kò ti mọ́rọ́ jáde mọ́ mọ́ ọ̀rọ̀ mẹ́ta wọn wájú ti mọ́rọ́ jáde sọ nínú àwọn kọ́mẹ́ntì tàbí kọ́mẹ́ntì mi ó ní fàlàyé fún sùlù àkùnrin mi ní ríkì dùnú bí àlẹ́ yìí ò ìhà ọ̀tọ́ ti hà bí yí ilẹ̀ àbí káwọ́pátì wọ̀ láàmì àfọ àbúrọjà tí àfọ adamu kut nínú kọmẹntì olórí àwọn petitions kan ní àsìkò yìí ọrọ pọ ọrọ tó ti sáwájú ni pé bàbá ìfẹrẹ rẹ gbé ẹrú kò lè bọ níbi ìfúnpinpin ìyẹn ìnira wàhálà tí ẹsẹ ó máa dá sí lọrùn alákẹsẹ ọlọrun ìdí ó fi bọ mbẹ òun ni kò túbọ̀ síwájú ọlọ́run pé ìṣèjọ́ ti ń ṣe kò lè ti ń jà àìkí òun pé àìgbàwẹ̀ pé ọ̀rọ̀ mahabubu tí ó jẹ́ kó fún bọ́ọ̀sì lọ tí àfọ adamu náà gbà gbọ́ pé tẹ̀yìn ọba kí òun pé àbí kí n dìgbà dàkọ̀ sí pé ẹlẹ́sẹ̀ ìfún kí tí máa ń bẹ́lẹ́sẹ̀ kò ní bọ́ mẹ́ ìnira tí máa bẹ́lẹ́sẹ̀ kò ní bọ́ mẹ́ àfúrátúbá tí ò irú ọ̀rọ̀ tí ìgbọ́rọ́jà tí àfọ adáàbò kò tì yẹ kọ́kọ́ sọ kí wọ́n tó lọ sí ibi tí wọ́n fẹ́ lò ó ta kó tí bàbá wọn sọ ìdí bàbá wọn sọ nípa lọ́pọ̀ yẹn sheikh daud abdallah wọn ní máa búrò lọ ó lè má kí òun gbé àbí ó lè má gbá ọ̀rẹ́ wọn wọ́n wí lọ dáa sọ pé ọlọ́run orí ti sẹ́lọ̀ rẹ̀ yẹn gan ni pọ́ìntì tó lágbára jùlọ wọ́n sì ní ẹ̀wọ́n kọ́ sí rẹ̀ bàbá yìí ò lẹ́lẹ́sẹ̀ níbi tí wọ́n gbọ́dọ̀ wọn tó fi rí lẹ̀ pé yóò wó pè yóò lọ́kọ́ wọn máa ṣe nǹkan yóò ṣe ní mímọ̀ sí títí wọn kí gọ́ọ̀mẹ̀ntì àlùfáà lárabọ́tà kó jábọ́ èyí ti ta kó bàbá yìí ẹlẹ́lẹ́sẹ̀ ni contestation bàbá yìí fi rí lẹ̀ lókè sí ni ìṣẹlẹ́sẹ̀ ìgbìmọ̀ ọjọ́gbà ti fẹ́ lórọ̀ rẹ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀sẹ̀ tó lòun ò ní forí dì
kọkọ dun ye siwaju oro te court ni mo tira re e ni ko mi ni re se ti ba tuwa ifu mi se ti ba tuwa ninu ke se ti ba ni ke ni ti o ma ki ro tuwa ni ni pa na ma ki pe tele je kọkọ ye pe oro kan wa ja mi ni ti mo gan o ta bu te fe lu ele ke ti ninu a ke se akọ ti a ta baba bi a ke se mi me nani laaye iti e se argument ti awon adisuna n discuss baba adamu n mọ lọ baba adamu ka ọrọ ibi ọlọjà ta bukata ati kaana lati fi rilẹ pe ẹsẹ ti awon ni fori jiyan nkan meji ni isẹmọ sọlọ ọba abiola o si to dapọ ki ẹru sẹlọn kọmọ ọba alikẹla wọn fi ṣe oúnjẹ sábà kíkan ti o pa ẹsẹ rẹ rẹ ibẹ̀ ni àfáà dáhùn tó wá sí ìsìnkúrò àdúgbò àwọn ìtì máa ń pẹ̀sẹ̀ rẹ̀ tí ìgbọ́rọ́jà bùmẹ́jà àwọn àpá sí yẹn ni agbúmẹ́ntẹ̀ àti àdúgbò náà sí yẹn ni bàbá tí wọ́n jáwà máa ń sọ ọ̀rá àwọn òtí ẹ̀gbà pé màbúkú láì sí ni ó jẹ́ lẹ́sẹ̀ lọ́dọ̀ gbogbo súnfí ẹ tí wọ́n gbàgbọ́ tí jẹ́ màbúkú láà lẹ́sẹ̀ lọ́ ìròyìn sófin bàbá pé jáde tí tó máa ń gbogbo àwọn ìpẹ́kọ̀ọ́ tí afọ́dáwò tó kọ lọ nínú ibi tí afọ́dáwò tó wọ́n kó ti ọ̀rọ̀ ta sí wọ́n bẹ̀rẹ̀ kọ́ jáde náà ìpẹ́ nínú ọ̀rọ̀ yìí ibi tí afọ́dáwò ti fi àyà wà á kúrò sọ̀lá ọ̀rọ̀fẹ́yì ìnáwó ọ̀túnlẹ̀fẹ́n mìnàlẹ́ ìnàlẹ́sánáàtì ibi ni na sayyidat ebe mo pa ko wa fo ni ti ji ko da ko si la dara be wa ti wa bi so pe ma'rufullahi bil akbar wa tu ko ti ala wa aqim bis sala ati be ko be ro go to ni jame mo ni be in al hasanat bi ni na sayyidat aw da da ti ba si ma pa ma pa ida ti ko ba ti sawajo re nínú dáadáa tó tóbi lọ́pọ̀ ìdáhùn lẹ́gbẹ̀ẹ́ jẹ́ òfin ní kéèyàn kéèyàn ẹni yóò kéèyàn tiẹ̀ kọ́nà ọba ìgbà láti ṣe gbogbo nínú ọ̀nà kan nínú ọ̀nà tí ẹsẹ̀ wọn tẹ́lọ̀ ọmọ tí ń fi ẹsẹ̀ tí máa borí ẹsẹ̀ yẹn jìn yóò tó wọn ní yíṣu tí a lùsùn náà sọ àwọn náà mọ̀ pé ìfẹ́báyìlẹ́pẹsẹ̀rẹ́ tọba ti gbòkè báyìí lọ́sọ̀rọ̀ lọ́pọ̀ sí lọ bí o mọ̀ sí ni ẹ̀ yìí sí ẹlẹ́sẹ̀ lọ́dọ̀ wọn àti lọ́dọ̀ gbogbo àwọn sí tí wọ́n sọ̀rọ̀ gbogbo lọ eléyìí òun ni ẹ̀wọ̀n gọ́mẹ̀ntì díẹ̀ tí mo ní níbi kòtẹ́ṣì alákọ̀ọ́kọ́ wọn ni ọgbẹ́ ọjọ́ àmọ́dá kòtẹ́ṣì àwọn gọ́mẹ̀ntì wà lónìí náà bí si ibrahim wa fi ba'di al-adab yaqulu allah ahlu dhikri ahlu mujalasati aw tawon bi ala dhikri tawon rati mi ona mba bi ni ku hadith yo ka sa ni ala ni bal aw lu madri in wa ma israili ya ti wa ni no fa ko o ma israili so pada ni ba ta yin so pé ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ yìí àwọn tí ó gbádùn rẹ̀ jùlọ làwọn oníkéwù ó yẹ kẹ́ lè gbé wọn pé àdísì tí ibi wọn jẹ́ òṣèké ni tó kó ti yí o tí mo fẹ́ fi dúwe báwọn ẹni tọ́lọ́ ọba àdìgbẹ́lá nífẹ̀ẹ́ sí àwọn olólùfẹ́ ọlọ́run kọ́lọ́ sí máa ń bá wọn lò ní àdísì òṣèké ni kí ọ̀gá làdúgbà ẹnu wa ibẹ̀ yẹn lè wà á pé àkíyèsí lé lórí níbi kòtẹ́ṣàn ẹlẹ́gbẹ̀ẹ́ tí wọ́n kó lọ́dọ̀ tó ní ibi wọn jẹ́